kù dédé àsìkò yìí láti ìkànnì bàbá gbàgede ìmọ̀ TV lónìí tí í ṣe ọjọ́ kẹtàdínlọ́gbọ̀n oṣù kẹfà ọdún 2022 ìròyìn àpapọ̀ là mú wá fún yín láti ẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn ọ̀hún fún yín lẹ́kùnrẹ́rẹ́ ẹ gbọ́ àwọn kókó èyí tó sodo sínú rẹ̀. Tinubu tẹkọ̀ létí rèlú òyìnbó lórí ikú Timothy Adégòkè. Adédoyin ju ìwé pélébé tí èpè ń bẹ́nu ẹ̀ sí àwọn akọ̀ròyìn lára. Ọ̀jọ̀gbọ́n Akíntóyè tú àṣírí bí wọn kò bá ti ṣe pa òun lẹ́yìn ìkọlù ti Sunday Ìgbòho. Adájọ́ àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ti fi iṣẹ́ sílẹ̀. Lórí ṣíṣe ìmọ́tótó, arákùnrin kan ti pa alábàágbélé rẹ̀ ní ìpínlẹ̀ Anambra. Tọkọtaya kan dákú lẹ́yìn tí ọmọ wọn mẹ́ta ti kú sínú omi. Ìjàmbá ọkọ̀ ti rán èèyàn kan lọ sọ́run tí èèyàn mẹ́wàá sì ṣèṣe púpọ̀ l'Abẹ́òkúta. Láti tẹ̀lé wa lórí YouTube ẹ tẹ bàbá gbàgede ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share, ẹ fèròǹgbà yín sọ́wọ́ ìsàlẹ̀. Lórí Facebook ẹ tẹ gbàgede ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ẹ like rẹ̀, ẹ fèròǹgbà yín sọ́wọ́ ìsàlẹ̀, ẹ share rẹ̀ fáwọn ẹlòmíì láti máa gbádùn tẹ̀ ń gbádùn. Lórí ti Instagram ẹ tẹ gbàgede ìmọ̀ _22, ẹ like rẹ̀ bákan náà, ẹ fèròǹgbà yín sọ́wọ́ síbẹ̀ kí ẹ sì pín fẹ́lòmíì láti máa gbádùn tẹ̀yin náà gbádùn. Ẹ má wàá gbàgbé wípé lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín nọ́mbà kan lọ lọ́wọ́ ìsàlẹ̀ lóní jẹ̀lẹ́ńkẹ́. Ẹ gbìyànjú àti tẹ nọ́mbà ọ̀hún sílẹ̀ kẹsì pé inú yàrá ìpolówó ajá ọ̀gùn lè máa já sí. Ìròyìn ọ̀hún rèé o lẹ́kùnrẹ́rẹ́. Tinubu tẹkọ̀ létí rèlú òyìnbó. Òǹdùpọ̀ sí ipò ààrẹ lábẹ́ òṣèlú All Progressives Congress APC ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti tẹkọ̀ létí rèlú òyìnbó ní àìní lẹ́yìn ìgbà tó parí ìpàdé kan pẹ̀lú ààrẹ Muhammadu Buhari ní ilé olú-ilé-iṣẹ́ wa ìyẹn ní Àbújá. Ìròyìn ọ̀hún ti fi tó wa létí wípé Tinubu tó jẹ́ òǹdùpọ̀ ni ó lọ sí ilẹ̀ Paris ìyẹn ní France láti ṣe ìpàdé pàtàkì kan. A gbọ́ wípé aṣíwájú ọ̀hún ni kò ní pẹ́ nínú ìpàdé ọ̀hún. Tí ẹ bá gbàgbé, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni ó jáwé olúborí gẹ́gẹ́ bí òǹdùpọ̀ sí ipò ààrẹ lábẹ́ òṣèlú All Progressives Congress APC ní ọjọ́ kẹjọ oṣù kẹfà ọdún tí a wà yìí. Lórí ikú Timothy Adégòkè, Adédoyin ju ìwé pélébé tí èpè ń bẹ́nu ẹ̀ sí àwọn akọ̀ròyìn lára. Bí ẹjọ́ ṣe ń tẹ̀síwájú lórí ikú Timothy Adégòkè lónìí ní ilé ẹjọ́ ni ẹni tí ń ṣe Dr. Abdulrahman Adedoyin tí wọ́n ti fi ẹ̀sùn ikú ọ̀hún kàn ti ju ìwé pélébé kan èyí tí èpè ń bẹ́nu ẹ̀ sí àwọn akọ̀ròyìn lára. Adedoyin ọ̀hún ni a gbọ́ wípé ìwé pélébé ọ̀hún ni ó jù sáwọn akọ̀ròyìn lára nígbà tí àwọn aṣọ́gbà ń mú re ilé ẹjọ́. Èyí ni àwọn ohun tí ó kọ tí ó sì kọ sínú ìwé ọ̀hún. Ó pé wọ́n ti bi mí rí nípa èpè àti àwọn ọ̀rọ̀ àlùfàǹṣá tàbí ọ̀rọ̀ tí ń tàbùkù ẹni èyí tí Oríyọmí Hamzat, ìjọ Tibetan àti bàbá gbàgede pẹ̀lú Wo TV àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ pẹ̀lú àwọn olólùfẹ́ wọn ń sọ. Onímọ̀ nípa ètò ẹ̀kọ́ yìí fèsì pé tí ó bá jẹ́ lóòótọ́ ni mo pa Timothy Adégòkè kí gbogbo èpè inú Kùránì kí ó wà lórí òun, ṣùgbọ́n tí kò bá ń ṣe bẹ́ẹ̀ kí àwọn èpè ọ̀hún kó wà lórí àwọn orúkọ èyí tí à ń wò lójú àwòrán ọ̀hún. Lẹ́yìn èyí ni ẹni tí ń ṣe ẹ̀gbọ́n Timothy Adégòkè náà fèsì tí ó sì sọ ọ̀rọ̀ tẹnu tirẹ̀. Ẹ gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ tí Gbadé sọ. Òkè Olúgbadé, ẹ̀gbọ́n Timothy tí Adédoyin tí ó pa ní hòtẹ́ẹ̀lì ẹ̀ nílé-Ifẹ̀. Èmi ń sọ̀rọ̀ Adédoyin wá court láàárọ̀ yìí, ó dẹ̀ drop a sheet sínú court. Ó wá ń ṣépè fún àwọn bloggers, ó tún forúkọ mi síbẹ̀. Wọ́n á dá ìpè yẹn padà sórí Adédoyin
gbogbo ègún inú báíbù, ègún inú kùránì, gbogbo ègún tó wà ní ẹsẹ̀ Ẹfá, gbogbo ègún tó wà ní ayé yìí ó wà lórí Adédoyin àtàwọn lọ́ọ̀yà ẹ̀, ó wà ní orí àwọn prison officer náà. Because báwo ló ṣe lè ráyè láti máa tẹ̀wé, láti máa táìpù ìwé, ó ti fi ní láti mú dání, ọgbà ẹ̀wọ̀n ló wà, ó tún mú dání wá, ó drop ẹ̀ ní àwọn warders ń wo ẹjọ́. Gbogbo ẹ̀wọ̀n warders tẹ wà ní di ọ̀rọ̀ yìí lọ́dọ̀ Adédoyin, gbogbo yìí ò ní jèrè, gbogbo ègún yẹn ó lọ bá Adédoyin àtàwọn ọmọ ẹ̀. Òkú ọmọ Adédoyin wá bí wálé bá agbára Ọlọ́run ọba. Adédoyin náà fojú sunkún ọmọ, wọ́n ṣe gbé òkú tí wọ́n ti wá bá wọn òbí ẹ̀ ńlé náà ni wọ́n á gbé ọmọ Adédoyin wá bá Adédoyin. Gbogbo àwọn Adédoyin pátá kú, wọ́n á kó sán lójú ni. Gbogbo àwọn Adédoyin ò ní sí Adédoyin, gbogbo àwọn Adédoyin ò ní sí àwọn Adédoyin, gbogbo àwọn tó jẹ́ fámìlì Adédoyin gbogbo ẹ̀ ní jèrè láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ lọ́ọ̀yà Adédoyin náà gbé ẹ̀ náà ní fọwọ́ ṣe nǹkan rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ ọ́físà ẹ wà níbẹ̀, prison officer tí lẹ́yìn wò tí Adédoyin fi ń kọ̀wé tó ń táìpù ẹ̀ tó tún mú dání tó tún wá drop ẹ̀ nínú kóòtù. Ṣe nǹkan náà ẹ̀ ní jèrè, ó ti fún yín lówó àbí ẹ̀ ní fọwọ́ ṣe nǹkan rẹ̀ o, ẹ̀ ní fọwọ́ ṣe nǹkan rẹ̀ o, ẹ̀ ní fọwọ́ ṣe nǹkan rẹ̀ o. Mo sọ nìyẹn ẹ̀ ní fọwọ́ ṣe nǹkan rẹ̀ o. Ẹlẹ́wọ̀n wà ó múwèé lọ́wọ́ ó sì wà lọ́gbà ẹ̀wọ̀n, ṣe ni pé ẹ̀yin ẹlẹ́wọ̀n ẹ̀yin prison officer náà ti gbà bọ̀dẹ̀, àbọ̀dẹ̀ ní ọ̀pá yẹn o. Èmi mo sọ bẹ́ẹ̀ o, Adéòkè Olúgbadé ẹ̀gbọ́n Timothy Adédoyin ló pa á náà, ẹ bá sì pààyàn á pa ni o. Màmá wa Adépèlé Òjó CJ Ọ̀ṣun State ó dọwọ́ yín, ó dọwọ́ Ọlọ́run o. Ẹ náà ti rí fàtí o, ẹ ti rẹ́fídẹ̀nsì o, gbogbo àwọn tó jẹ́ staff Adédoyin wọ́n ti jẹ́wọ́ o, wọ́n lá Adédoyin bá wọn mulẹ̀, ó ní káwọn yíwèé, ó pa àwọn sí inú ilé ẹ̀, ó bá wọn ṣe mítìn, tó kí la tó wá ń wá ẹjọ́ máa yẹ kó pẹ́ mọ́, ẹ̀dá ẹjọ́ afá Adédoyin kọ́ lọ yẹgi fún by hand, àbí wọ́n yìnbọn fún dànù. Ó stupid, ó dẹ̀ ṣòfò ní, Adédoyin ò ní jèrè, gbogbo àwọn tó ń tẹ̀lé Adédoyin náà ò ní jèrè, gbogbo àwọn tó wà lẹ́yìn Adédoyin, gbogbo àwọn fọlọ́wọ́ Adédoyin gbogbo wọn ò ní jèrè. Gbogbo ègún tó wà ní báíbù, tó wà ní kùránì, ègún tó wà lẹ́sẹ̀ Ẹfá, tó wà ní odù Ifá tí Adédoyin ṣẹ́, gbogbo ẹ̀ ó pàṣẹ Adédoyin. Back to sender ní àfọ̀rọ̀ yẹn ṣe o, ó dẹ̀ ti rí bẹ́ẹ̀, ó dẹ̀ máa rí lágbára tó nílé ayé, lágbára ilẹ̀, lágbára òkè mẹ́rin ìlú yìí, òkè méje ìrú wà, lágbára ogún ẹ̀rin àgbáyé, gbogbo ohun tí Adédoyin bá sọ lépè ó pa sórí ẹ̀. Ọ̀jọ̀gbọ́n Akíntóyè ti tú àṣírí wípé wọn kò bá ti pa òun lẹ́yìn ìkọlù èyí tó ṣẹlẹ̀ sí Sunday Ìgbòho. Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè ti jẹ́ kí ó di mímọ̀ wípé wọn kò bá ti ṣe ikú pa òun lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ kan ṣẹ̀ sí olóyè Sunday Ìgbòho. Ọ̀jọ̀gbọ́n ọ̀hún ni a mọ̀ sí onímọ̀ ìjìnlẹ̀ nínú ìtàn. Ó ti ṣe àlàyé ọ̀hún ní ẹ̀kúnrẹ́rẹ́ nígbà tí àwọn oníròyìn ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú rẹ̀ ní Benin Republic. Ó ní ìjà fún òmìnira ilẹ̀ Yorùbá ti jẹ́ kí ojú òun rí púpọ̀ nínú nǹkan tí òun kò lè sọ tán. Ó ní wípé èyí wá fà tó jẹ́ wípé oríṣiríṣi àwọn èèyàn wá ń sá wọ́n sì ń tẹ̀lé òun láti gba ẹ̀mí òun. Ó tẹ̀síwájú wípé òun kò ní jáwọ́ nínú jíjà fún ilẹ̀ àti òmìnira ilẹ̀ Yorùbá. Ọ̀jọ̀gbọ́n òun ṣàlàyé síwájú wípé òun ò ní padà wá sí ilẹ̀ Nàìjíríà àyàfi tí ilẹ̀ Yorùbá bá gba òmìnira. Adájọ́ àgbà lórílẹ̀‐èdè yìí ti ṣetán láti fi iṣẹ́ sílẹ̀. Adájọ́ àgbà fún orílẹ̀‐èdè Nàìjíríà ìyẹn Ibrahim Tanko Muhammed ti ṣetán láti fi iṣẹ́ sílẹ̀ gẹ́gẹ́ bí adájọ́. Ìdí tí adájọ́ ọ̀hún ti fẹ́ fi iṣẹ́ sílẹ̀ ló sì ń wúni lójú púpọ̀. Bí ẹ bá gbàgbé, láìpẹ́ yìí ni àwọn adájọ́ bíi 14 kan fi ẹ̀sùn ìkówójẹ àti ìṣòwò kúmọkùmọ kan adájọ́ Tanko Muhammed ọ̀hún. Adájọ́ ọ̀hún ni a gbọ́ wípé ní báyìí ó ti ṣetán láti fi iṣẹ́ ọ̀hún sílẹ̀. Tanko ni a gbọ́ wípé ó jẹ́ adájọ́ tí ilé ẹjọ́ gíga nígbà kan rí, tí ó sì jẹ́ adájọ́ ní ọdún 2019 ìyẹn gẹ́gẹ́ bí adájọ́ àgbà fún orílẹ̀-èdè Nàìjíríà. Lórí ṣíṣe ìmọ́tótó, arákùnrin kan ti ìpínlẹ̀ Anambra ti lu alábàágbé rẹ̀ pa. Ọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Èbùbá Ọba tí ọjọ́ orí rẹ̀ ò tíì ju 30 lọ ni ó ti pa alábàágbé rẹ̀ kan pẹ̀lú ẹ̀ṣẹ́ ní ìpínlẹ̀ Anambra. Arábìnrin ọ̀hún ni orúkọ rẹ̀ ń jẹ́ Uzodiamaka Ekpa tí ọjọ́ orí tirẹ̀ kò ju 55 lọ tí ó sì jẹ́ ìyá ọmọ méjì. Ìròyìn wá tẹ̀síwájú wípé Ekpa ọ̀hún lásìkò tí wọ́n ń ṣe
tíṣe ìtọ́jú àyíká ni a gbọ́ wípé ó kọ̀ láti jáde láti tún àwọn àyíká ṣe, ṣùgbọ́n èyí wá fa gbọ́mi-sí omi ò tó láàrin òun àti ẹni tí ń ṣe ọmọ landlord ìyẹn Ebuba Ọba tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní jà. A gbọ́ wípé ẹ̀ṣẹ́ òun ni Ebuba ọ̀hún fún EPA náà tí ó sì ṣubú lulẹ̀ tí èyí ń sì kú. Ẹni tí wọ́n ń ṣe kọmíṣánná fún ìpínlẹ̀ Anambra ìyẹn Echen láti ẹni tí ń ṣe olùbánisọ̀rọ̀ rẹ̀ ìyẹn DSP Tochukwu Ikenga wọ́n ti sọ̀rọ̀ jáde wípé ọwọ́ àwọn ti tẹ EPA ọ̀hún, kódà ìwádìí ti ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Tọkọtaya kan dákú látàrí pé àwọn ọmọ wọn mẹ́tẹ̀ẹ̀ta kú sínú omi adágún. Àwọn ọmọdé mẹ́tẹ̀ẹ̀ta kan ni a gbọ́ wípé wọ́n lọ wẹ̀ nínú odò ní àsìkò tí àwọn òbí wọn sí nílé ní inú ẹ́stéètì Àjà kan ní ìpínlẹ̀ Èkó. Àwọn ọmọ náà ni a gbọ́ wípé ṣe ni wọ́n lọ wẹ̀, wọ́n sì lọ lúwẹ̀ẹ́ ní àkókò tí àwọn òbí wọn ti lọ sí òde pàtàkì kan. Àwọn tí ó jẹ́ aṣọ́bodè ibẹ̀ ni wọ́n ṣàdédé rí òkú àwọn ọmọ náà tí wọ́n sì gbé wọn dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn, ṣùgbọ́n tí àwọn ọmọ náà ti jẹ́ Ọlọ́run nípè. Ìròyìn fi léde pé lẹ́yìn tí àwọn òbí ọmọ ọ̀hún náà gbọ́ wípé ṣe ni àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta ti ṣaláìsí ni àwọn náà dákú tí wọ́n sì gba ilé ìwòsàn lọ. Àwọn kan tí wọ́n sọ wípé ní báyìí àwọn òbí ọ̀hún ni wọ́n ti ń gba ìtọ́jú nílé ìwòsàn. A gbọ́ wípé àwọn ọmọ ọ̀hún ni wọ́n jẹ́ mẹ́ta tí àkọ́kọ́ kò sì ju ọmọ ọjọ́ orí mẹ́rìnlélógún lọ, tí èkejì kò ju ọmọ ọdún méje lọ, tí ẹ̀kẹta kò sì ju ọmọ ọdún mẹ́ta péré lọ. Ìjàmbá ọkọ̀ kan ti rán èèyàn kan lọ sọ́run tí èèyàn bíi 10 sì ṣèṣe púpọ̀ nínú rẹ̀. Ikọ̀ Federal Road Safety Corps ìyẹn ní ìpínlẹ̀ Ògùn ti ṣe àlàyé wípé ìjàmbá kan ti wáyé ní ojúnà Ṣàgámù sí Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní pé èèyàn tí ó tó 10 péré ni wọ́n ṣèṣe tí èèyàn kan sì kú nínú rẹ̀. Wọ́n ní ẹni tí ń ṣe agbẹnusọ fún àwọn ọlọ́pàá fún àwọn FRSC ọ̀hún ìyẹn Ahmed Umar ni ó sọ ọ̀rọ̀ yìí jáde. Ó pé ọkọ̀ méjì kan ìyẹn ọkọ̀ Toyota Previa kan àti Toyota Avance kan ni wọ́n dédé kọlu ara wọn nígbà tí wọ́n sá eré àsápajúdé. Ó ní pé àwọn ọkọ̀ ọ̀hún ni wọn ò sáré oníjẹ̀lẹ́ńkẹ́ ṣùgbọ́n tó sáré ju iye eré tó yẹ kí wọ́n sá lọ. Wọ́n ní pé èèyàn èyí tí ó tó 16 ni wọ́n wà ní inú mọ́tò méjèèjì, ṣùgbọ́n tí èèyàn 10 ṣe àfipá tí èèyàn kan péré sì kú. Ó tẹ̀síwájú wípé níṣe ni agbo àwọn wàhálà èyí tó ṣẹlẹ̀ ọ̀hún ti mú omijé wá sójú àwọn kan lẹ́yìn tí èèyàn kan kú, ṣùgbọ́n ní báyìí àwọn 10 ọ̀hún ni àwọn ti gbé lọ sí ilé ìwòsàn láti gba ìtọ́jú èyí tó péye. Èyí ló pín ìròyìn fún ti ìròyìn àpapọ̀ fún ti dédé àsìkò yìí. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ fèròǹgbà yín sọ́wọ́ ìsàlẹ̀, ẹ pín fún ẹlòmíì láti máa gbádùn ohun tẹ́ ẹ gbádùn. Lórí ti Facebook bákan náà, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ẹ like rẹ̀, ẹ fèròǹgbà yín sọ́wọ́ ìsàlẹ̀, ẹ pín fún ẹlòmíì láti máa gbádùn ohun tẹ́ ẹ gbádùn. Lórí Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22, ẹ like rẹ̀ bákan náà, ẹ fèròǹgbà yín síbẹ̀, ẹ sì pín fún ẹlòmíì láti máa gbádùn ohun tẹ́ ẹ gbádùn. Ẹ má gbàgbé wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lóní jẹ̀lẹ́ńkẹ́, ẹ tẹ̀ sórí ẹ̀rọ ìpè yín, ẹ pè wá, ẹ̀rọ ìpolówó àti àwọn ọ̀gbọ̀n lè máa já sí. Ṣùgbọ́n kí a tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú ìròyìn ọ̀hún lẹ́ẹ̀kan sí. Tinubu tẹkọ̀ létí rèlú òyìnbó lórí ikú Timothy Adégòkè. Adédoyin ju ìwé pélébé tí èpè ń bẹ́nu ẹ̀ sí àwọn akọ̀ròyìn lára. A ti mú wá fún yín pé ọ̀jọ̀gbọ́n Akíntóyè tú àṣírí bí wọn kò bá ti ṣe pa òun lẹ́yìn ìkọlù sí Ìgbòho. Adájọ́ àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ti ṣetán láti fi ìṣẹ́ sílẹ̀. Tí ẹ bá gbàgbé, a ti mú wá fún yín wípé lórí ṣíṣe ìmọ́tótó, arákùnrin kan pa alábàágbé rẹ̀ kan ní ìpínlẹ̀ Anambra. Bákan náà, a ti mú wá fún yín wípé
ìjàmbá ọkọ̀ kan ti rán èèyàn kan lọ sí ọ̀run tí èèyàn bíi mẹ́wàá sì ṣèṣe púpọ̀. Bẹ́ẹ̀ sì rèé àti mú wá fún yín wípé tọkọtaya kan ti dákú lórí wípé ọmọ wọn bíi mẹ́ta ni ó kú sínú omi. Èyí lópin ìròyìn àpapọ̀ fún ti dédé àsìkò yìí. Sọ́ní Sodiq Abiodun náà orúkọ tèmi. Títí dìgbà míì, ire o.